أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم صل على سيدنا محمد نور الدارين وروح الكونين وارث الثقلين وعلى آله وأصحابه وسلم آمين أدعوك في اللهم أن يا نبي محمد صلى الله عليه وسلم Allahu ba ti adupe fun ona Olorun ba ti o so emi wa doni toni ka ma be lalafia ara Olorun ba ti o si odun ileya ni odun awa muslimi odun ta ma peran nibe ta ma jeran ta si ma yo pelu awon ara ile wa Olorun ba ina ni adupe fun Olorun sa selekun ope wa atoro alekun ke alekun ge alekun aforiji fun alaye lorun anabi wa muhammad sallallahu alaihi wasallam anabi to soro fun wa nipa oro dun leya anabi to so fun wa nipa ojo mewa to bere Dhul-Hijjah oso Dhul-Hijjah oso a muslimi anabi alekun ke alekun ge alekun aforiji ko ma ba anabi na atamara le atama sahaba re ati gogo awon afa wa ti won ti tu won ti lo siwaju Olorun tu won ti papoda atori baba wa Agba baba wa Alhaji Agba baba wa Sheikh Adam ati gbogbo awon afawa ti a ma toro adura fun tu won ti bo siwaju Olorun Musa baba wa ke won baba wa Imam Agba to fa toni Olorun o alekun alaafia ara emi to gun ti oniya ninu Olorun Musa baba yonda re fun won wala la ilaha illallah Olorun awon lo ti ni ka ma ke won fun ara ti gba ti won ti je imam fun ilu yi dakun Olorun je kun wa saju wa pe je ka wa no to leyin wa pe wala la ilaha illallah wala kabatu sharif itabara wa solaro yi insha Allah itabara wa solaro yi ona ni ro nipa ojo mewa ti o bere oso Dhul-Hijjah insha Allah iti a bere lola Olorun fi alemi bale ko si jani alafia ola Wednesday 22nd of July iyan osu ta wa nu eyi o na la fe bara wa so ni aro yi emi tin so ateyin te gbo olomosajo si wa lanfani gbogbo lada ti esa to wa nbe ko lo ma fi dun wa woni fadlu li ashri al awail min Dhul-Hijjah ola tin be fun ojo mewa to bere osu Dhul-Hijjah ojo mewa akoko to bere osu Dhul-Hijjah woni wurida al kathiru fi fadli al ashri al awail min shahri Dhul-Hijjah woni opolopo ninu awon afa won gbe gba woro to po nipa o lati nbe fun ojo mewa to bere osu Dhul-Hijjah haythu qala ta'ala aso fun wa pe olorun bo gan fun ara re lo so ninu al qur'an nipa ojo mewa ibo se pataki si Olorun ni ba'da bismillahir rahmanir rahim wal fajri wal layalin ashr Olorun ni wal fajri mo fi al fajri owuro kutu mo fi bura wal layalin ashr mo de fi awon oru mewa kan mo fi bura Ibn Abbas radiyallahu anhu olo so fun wa pe Al-Fajru tolo ba fi nbura ninu sura yi oni Fajru yawmin nahri oni Asuba owuro kutu ojo odun ta pa eran leya walayali ni ashri oni layali la ashri oni hiya layali la ashri ala awwal fi Dhul-Hijjah oni awon oru mewa akoko to bere osu Dhul-Hijjah wa qawluhu ta'ala wal fajru hiya fajru yawmin nahr o wa ni al fajri tan so yi o oni al fajri ojo odun liya wallati yata'allaqu biha al adid min al ahkami wal adab wal fadail awani awon kan to ropo mo awon ojo mewe wa yi ninu awon ofin ninu awon eko ati ninu awon ola to ropo mo wa miniha ninu awon nkan ta kakale yi
akoko nbe fadlu li ashri al awwali min dhul-hijjah oni ola mewa akoko to beru so dhul-hijjah ayyamu ashri dhul-hijjah wa layaliha woni awon ojo mewa to beru so dhul-hijjah yi atawon oru re osan re atawon oru re atawon ale re ayyamu sharifatun wa mufaddala awon ojo kan ni to ni iyi pupo tolo ba si gbe ola fun yudhafu li amalu fiha ama asadi pele iseri nibe ama siseri lase tun se awon se ase gbore ama se lase tun se ninu awon ojo mewa yi yustahabu fi al ijtihadu fi al ibada won la wa fe ki a se gbiyanju lati ma josin fo olohun ninu awon ojo mewa wa yi ati oru re wa ziyadati amali li khairi wal birri kade ma salekun iseri ati wari ninu awon ojo yi awa ta ba ni kirun wakati ba run tele tele ka ma gbianju ati ma salekun ati ma a so awon asiko ta nki ka si ma ki pelu jama dede awa ti o ti mo lara ka ji o ma wa lara ta ba fi mewa akoko zule ija ta ba fi practice pelu gu olohun ninu ola ti nbe fun ojo mewa yi olohun je ko ma wa lara awa to ti wa mo lara e to ta a to ja salekun na fi la awon na wa fi kama yana fila loru kama to alquran losan nuna awon se ri ti agboro ma se ninu awon ojo mewa ninu awon ojo mewa to bere usudul hijja ni bi shatta niwaihi pelu awon ninu ran iwari ta ma wu ninu e fal amalu salihu fi hadhihi al ayami afdal min al amali salihi fi ma siwaha min baqi ayami sana awani olati nbe fun iseri ninu awon ojo mewe wa yi oju awon ola tin be fun awon seri tan se ninu awon ojo mi lo ninu awon odun ta ma nlo ninu odun ta lo ka fi ojo mewa yi ka fi siseri ka fi wuware ka fi sin lohun gbogbo awon ola tin be nbe oju ola tin be fun awon seri tan se ninu awon ojo mi ninu odun lo faqad rawa ibnu abbas radiyallahu anhuma qala Ibn Abbas lo gba disi wa latenu anabu wa Muhammad sallallahu alaihi wasallam Ibn Abbas so pe qala rasulullah sallallahu alaihi wasallam oni anabi oji si olohun olohun sa Abbas alaikum kere so fun wa pe ma min ayamin ko si ninu awon ojo kan ala amalu salihu fiha to se pe ise re teyan ba se ninu ojo yi ninu awon ojo yi ahabu ila allah olohun bo feran ise na pupo ju min hadhihi al ayami toju awon ojo ta da ko yi lo yaani ita nabi so to gbero nipa awon ojo yi awon ojo ta nabi wi o na ni ayyamul ash ojo mewa to bere usudul hijja qalu ya rasulullah awon sahabi wa bi anabi pe re ojisi olohun wala li jihadu fi sabilillah oni pe ko sise kan ti yan le se ti on ni ola tolorun si feran to to ke yan o se ise yi to to awon ise ti yan ba se ninu ojo mewa yi se ke yan jagun sojo na olohun se lada re ototo ke yan sise re ninu awon ojo mewa yi ni awon sahabe bi anabi be anabi wa ni wala li jihadu fi sabilillah koda ke yan jagun sojo na olohun lada to wa nbe ola tin be nbe ko to ola tin be fun awon ojo mewa yi illa rajulun kharaja bi nafsihi wa malihi ayafi enikan to ba jade fun ra re o si gbe owo jade sapo falam yarji min dhalika bi shay'in ko wa pada sile pelu nkan kan ninu owo to ko jade iyan ni pe o fi owo na se sahara fa awon aleini ti o si se ku kankan lapo re to fi wole ire ni be ni o gba lada to wa ninu to si dede lada to wa ninu ojo mewa to bere usudul hijja yi iyan ti o bere ni ola wednesday 22nd of this month insha Allah akharajahu Abu Dawud wa Ibn Majah wa ghayruhuma Abu Dawud Ibn Majah atama mi ti wato yato sama mejeji awon ni won mu adisi jade elekeji ninu ola tin be ninu eko tin be fun ojo mewa to bere osu yi hukmu siyami li ayami athamaniya til ula min dhul hijja oni ofin ati idajo tin be fun gbigba we ojo mejo
to bere oso dole hija. Yustahabu siyamu le ayami thamaniya. Wala afeka agbawe. Ni ojo mejo to bere oso dole hija yi. Fwen to bala agbara ati gba ki isi dadan. Le anna soma ha sunnato ni tolikwe bigbawe yi. Inu sunna luwa. Walakin listihibabi le amali soleh. Suban afeka vi wuwari. Afeka vi siseri. Afe kavi se ise to lala afia to da ninu awon ojo mewa yi ni bi sifatin ama fi hadhihi al-ayyam pelu iroyin to kari ninu awon ojo mewa ta da ko yi wa sawmu min al-a'mali salihah ati pe ki yo gbawe gan ninu awon seere to pataki oni awe gbigba wa nitori pe kini awe to je nkan pataki to lowo ba feran ju ti ese ma fi gba ise idawole ni kia kia ege bi apere te ba sa dua te yan ba fa we kun olorun o gba dua na amo le sese o sese ka we na ma tete yara gba a ka dua na ma tete yara gba nitori pe kini bi yan ba sa dua lowo eyan ma riri kuri eyan ma owo kuwo eyan ma je nti o to nigba mi nigba ta ba gba we sugba te yan ba gba we a ko nu duro ni bi je ku je a ko enu duro ni bi mokumo a de so oju wa nibi wokuwo tori pe a mo pa lawe ni wa a so ese wa nibi ati ma rin sibi ti o da yi ni ima okun olorun loju ti ma fi tete gbadura ida teyan ba fi awe kun adura teyan ba nse yen ni pe ka gba awe ninu ojo mejo to bere osodule hija yi lada kan la to tobi kuko ni elekeji nlo lati nbe fun awon ojo mewe wa yi hukum so mi yawmi arafa keyan gba awe jo arafa iyen jo kesan to je osu dole hija akoko na awe ejo mejo onilada ti e de bam loto ka ton wa gba we ojo arafa ohun na onilada ti e loto anabi o si salaye fun wa inshallah wani somu yomi arafa ka gba we ni jo arafa sunnatun fe ileya sunna kani ta gbudo si nise ati pe fa'ala han nabiyyu sallallahu alaihi wasallam anabi ganga fun ara gba we ojo arafa yi wa hatha alaiha fi kalamihi sahih anabi si gba wa niyanju o tun se wa loju okoro ni bi oro re to lalafia to ba wa so fa kodiro wa abu qatada radiyallahu anhu abu qatada lo gba di si wa olomo sabayanu si anan nabiyya sallallahu alaihi wasallam qol oni oji si olohun annabi muhammad olomo sabaya keju bayi lo o so fun wa pe siyamu yawmi arafa oni gbigba awe jo arafa atasibu ala Allahi an yukafira sanata allati qablahu wa sanata allati ba'da oni mo nsi ma pe kolo ba fi ka ese ti mo se awon asise ti mo se to ku die ka to sodo Olorun kolo ba fi ka danu ni odun ti mo ti lo koja ati odun mi ti tun lo seyin ti tun lo ni waju ki Olorun ba fi ka awon ese ti mo se ko ba fi ka ko ba fi awe ejo arafa nikan ko ba fi ka kuro akharaja wa muslim lo mu hadisi jade fayusanu somo yawmi arafa li ghairi alhajj sugban awon ti o to ba se haji ton ba gun arafa awon ni ba wa gba awe na nitori pe gigun arafa nikan idamu to wa nbe wahala to wa nbe ko kere keyan ton wa fi awe kun olowo fe ka sira wa lesi irorun be ninu islam ko si fi ni ra sinu islam fun wa wa wal yawm at-tasi'i awe jo arafa e ojo oje ojo kesan min dhul hijja to wa no dhul hijja e ti o bere lola wednesday 22nd of this month inshallah wa sawmu yukaffiru sanatayn awani gbigbawe ojo kesan dhul hijja yi to je odun le yakola won ma nka awon asisi ati ese ti yan ba se lodun meji ima ka ku fe dani sanata madiyatan odun to ti koja lo wa sanata mustaqbala ati odun ti nbo ni waju olorun bo fi awejo yi olorun bo fi ka asisi be ku fun wa ni ati gbogbo ese ta ba se nibe ka ma worida bil hadith ege bi won se gba wa lati no hadith to la da elekerin ati pe ola ti nbe fun awon ojo mewe wa ibere zul hijja yi to je elekerin hukumu siyami yawmil ashir ka gba we ni jo ijo kewa ijawe nbe ni bi abi osawe yuhuramu bi ittifaqi siyami yawmil ashir wani ataku asisiliwo
ka gba we ni jo kewa min Dhul-Hijjah to je to wa ninu Dhul-Hijjah li anna Eid al-Adha ni to ri pe jo kewa ijo odun ta ma peran iliya ni aba Imam Agba tofa olomose aje mi wogun fun wa si ju bayi lo pelu alaafia ara o ma so fun alokoloko gba pe to ba di jo odun leya agba we ko le ni taba agba we ko le ta lo si Eid taba kirun Eid tan ti imamo peran ta je ri pe imamo peran bayi ta wa na si peran wa leyin ba ta ba kirun tan ka ma jeun lo ka ma mu to da lo ka si ma se faaji wa lona ti o je ona halali ti so na haram aba Imam Agba ni won je ki amo ile inu awon oro won ti won ma so fun wa ma sa je ari won pe to awon ni tori pe odun yi ti oni je ajo gba we ni me ni pe o je ojo odun wa ayyamu tashrik o de je ati awon ojo ti o tele ojo odun ileya yana pe ni ayyamu tashrik kini awon ojo kini awon ojo na wa hiya thalathatu ayyamin ba'da yawmin nahr awon ni ojo meta to tele ojo ta peran odun ileya wa dhalika li anna hadhihi al ayami li anna hadhihi al ayama munya sawmuha nitori pe awon ojo yi attaku ka gba we ninu e akoka gba we ninu e li hadithi sa'id radiyallahu anhu ege bi hadithi ti sa'id to mu wa fun wa anna rasulullah sallallahu alaihi wasallam ipe daadaju ji si olohun tin je muhammad sallallahu alaihi wasallam naha an siyami yawmain otako ki agba we jo meji kan yawmil fitri awe jo odun ituna awe wa yawmin nahri ati awe ojo odun liya ta peran liya rawahul bukhari wa muslim bukhari ati muslim awon agba di si wa wa tu'addu al ashru al awail min dhul-Hijjah min al ayyam al mubaraka wa wasiru asiru awon ojo mewa to bere Dhul-Hijjah asima awon ojo to ni albaraka julo alati yudo yatadaf yutadaf fiha al ajru nitori pe awon ojo to se pe a ma sadi pe le esan lada iware ti yan ba wu ninu e a ma sadi pe le re fun awon eda to ba se dada ninu awon ojo won yi ni wa tukfaru fiha asayiat asima samujuku ni bi awon asise ta ba se lohun ninu awon ojo won yi wa yu'addu dhikru wa du'a'u min afdhalil a'mal wa tu wasiru ka se dhikri ama dhikaru ta ba man se kama ke qur'an dhikri ni kama si la ilaha illallah dhikri ni kama si subhanallah dhikri ni kama si alhamdulillah dhikri ni ati gbogbo awon dhikaru istighfar dhikri na tuni awa ni won siru gbogbo awon won yi ka si ma sadu alopolopo fun nkan ta ba fe won siru re ma min afdhalil a'mal inu awon se re to daju fil asharati al awail ninu awon ojo mewa to bere Dhul-Hijjah min ash fil asharati al awail min Dhul-Hijjah ninu awon ojo mewa to bere usud Dhul-Hijjah wa qad wurida fi hadhihi al asharati al adid min al adhkar al masnuna won ya ri gba wa ninu awon oro to ni al baraka ati awon oro to po nibi ati ma se zikiri ta nabi filile fun wa ninu awon ojo mewa wa yi kama qadi amarana bil ikthar minha gege ba nabi se pa wa lase lati ma se zikiri ni opolopo ninu awon ojo yi qala sallallahu alaihi wasallam anabi so fun wa pe ma min ayamin azamu inda allahi subhanahu anabi ni ko si ojo kan ninu awon ojo to tobi ju lo lodo olohun wala ahabba ilayhi ti ko si si ojo kan to lo ba feran ju to je pe ala amalu fihinna ke yo si se rinu awon ojo yi min hadhil ayyam to ju al ashri to ju awon ojo mewa yi lo itanabi gba lero ni pe ko si ojo kan to tobi ju lo lodo olohun ko de si ojo kan to lo ba feran ju ninu awon ojo to je pe ise re ti yan ba se nbe olohun a ma feran re a ma ni fe re a si ma tobi lodo olohun to ju ka si se re ka wu ari ka de pe olohun ninu awon ojo mewe wa yi lo fa akthiru fihinna min at-tahalil anabi ni aji opolopolopo lati ma se la ilaha illallah wa takbir kasi ma se allahu akbar wa tahmid kasi ma se alhamdulillah
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar. Walillahi alhamd. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar. Walillahi alhamd. Bolon ta ma wini. Ari ke nu hadis. Ipe Abdullah ma Umar. Ati sahabi kan awon meji ni won. Won ma jade boya Abu Huraira ni. Asama pe to dam loju ni Abdullah ibn Umar. Ati sahabi kan ta je meji. Won lo nu oja. Nigbati mewa to bere Dhul-Hijjah ba ti bere. Won lo sinu oja. Won ma wi gbolohun yi. Naani oja won ma so pe Allahu akbar Allahu akbar Allahu akbar la ilaha illa Allah Allahu akbar Allahu akbar walillahi alhamd won ma continue lati ma wi gbolo itelera won persistently titi ta ma roja won fi gba lenu won ta ma roja na fi ma wi pelu won pe yan ba laani oja ni si tin wi gbolo yi tin pari o sama rojo ni pe ni pe afaye ti ma fi o ma ti fase yi wo o ma ti sire ni bi ti islam odun awara aye la de ma loni sugar bo ba le lo na oja iwo na ma wi nigba ku gba lore kore pelu enu ara re si fi ko awon ara le re kan ma wi ni mewa ti o bere usudul hijja yi wa min al-alqal al-masnuna ninu awon dhikri ta nabi so fun wa pe ka ma se ninu awon ojo mewe wa yi قال رسول الله صلى الله عليه وسلم النبي صلى الله عليه وسلم من قال لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير تين با وي غولون يبي لا إله إلا الله كو سي او با كان تين لي جوسي فوني دي يان الله الله وحده لا شريك له فقصصو ني الله با يي كو دي سي اوروغون فون له الملك اون لو ني اولا وله الحمد غوغون تين جي او بي تي ني wa wa ala kulli shay'in qadir olorun ba yi on lo lagba lori gbogbo nkan fi yawmin to wi ni ojo kan mi atamara to wi ni gba 100 kutiba lahu mi atu hasana won ko daada me 100 kale fun ni ton eni to ba wi gbolohun yi wa muhiyat anhu mi atu sayyi'a wo si hakuru fun gbogbo aise aise dede asise to ba se lohun wo hakuru fun